ẹ̀ṣọ́ ọmọ gbọ̀nyìn ìran kò yí kì í gbọ́fà lẹ́yìn èyí tó bá gbọ́fà lẹ́yìn òjò ló ṣe èèyàn bíi ń lólú ọmọ àgbà tí yíyá ọ̀run tẹ̀ ọmọ igúnnugún orí àkó àkàlàmọ̀gbò lọ́rùn ṣe tẹ̀ǹtẹ̀rẹ́ nìkan ló balẹ̀ níran bàbá wa tí ń jẹ́ fún akọni ẹ ò rí ó tún gbìyànjú ni mi ebi wọ ló ta àwọn èyí tó dúró o èèyàn bíi ń lólú ọmọ àgbà tí yíyá ọ̀run tẹ̀ ò rí nígbà míì tó bá ta mo wí fún ẹ pé ó yá mo wá ó wàá mú ọfà yìí báyìí ṣé o ti rí ó jẹ́ kó sùn lé ọ lọ́wọ́ wò mí wò tó bá fà báyìí ó rí bí ojú òun ìwọ náà ó wàá díjú kan ó là kan ìtumọ̀ rẹ̀ ni pé ojú àánú ti fọ́ tìkà ló kù so ṣe síbi ẹyin ju tó ń wò ó yá ó sẹ́mi ní o ó sẹ́mi ó yá sẹ́mi ó yá. orí báwọn. bẹ́ẹ̀ ni bàbá mi. ojú báwọn lọ ojú báwọn lọ wò mí wò iṣẹ́ ogun yìí ó bá débi èrè. àṣẹ. nítorí pé torí èrè náà la ṣe ṣiṣẹ́ ogun ó jèrè iṣẹ́ ogun tó o bá ṣe gẹ́gẹ́ bí mi bàbá rẹ ti ń jẹ́ ẹ̀yin náà ó jèrè ọwọ́ yìí. àwọ̀ ó fẹ́ jà sí. ó kú pín. bóyá ó wà mú báyìí ó yá fa ọwọ́ rẹ wò mí fara rẹ balẹ̀ bóyá bóyá. ẹ káre ẹ ṣeun kò jù báwọn náà lọ ológun ni ọ́ ológun nìran mi ológun nìran wa torí èrè náà la ṣe ṣiṣẹ́ ogun ó ṣe débi èrè àṣẹ ẹ ṣeun o. àwọ̀ ó fẹ́ jà sí. ó kú pín. orí kò jíjẹ èrú wa jíjẹ ẹ̀rín wọ̀rọ̀kọ̀ ó yá ẹ lálẹ́ wò. ẹ káàbọ̀ ẹ kú rìn ẹ rí látòní lọ mo fohùn sí yín lẹ́nu torí pé ẹnìkan yìí pohùn mágogo lẹ́nu. àṣẹ. àṣàbí ọmọ mi ni ó mọ ṣàtọ́nà yín látòní lọ. àṣàbí. ẹ káre bẹ́ẹ̀ bá ti jíṣẹ́ èmi ọlá tó rera lẹ́ẹ̀mọ́ padà wá fábọ̀ iyọ̀ bí dàdàjì bá lè àfẹ́kù àlọ́ rẹ̀ àbọ̀ rẹ̀. ẹ̀yin ìlú mòye tí ń bá ránṣẹ́ pé ẹ̀yin kíní burúkú ẹ̀ ní sọ pé wà àfin. ẹ̀yin ń gbádùn tógun ti fẹ́ tẹ̀yìn kùlé wọlé kó yín lọ́mọ lọ. àgbẹ̀dọ̀ èèwọ̀ ká mọ̀ rí. ogun. àwọn alálàmí tó ń bẹ lódì ìlú ni wọ́n ń gbọ́ fínfínfín ogun kódà ogun ọ̀hún ti dé tòsí. kò yẹ kó rí bẹ́ẹ̀ kò lè rí bẹ́ẹ̀ gan ẹ wò ó bọ́ bá sì rí bẹ́ẹ̀ gangan kí ló dé àti gbọ́ náà nù ṣebí àfòsókòtò wa tí o lè ní àbí olóyè ìlú kò sí. ẹ kábíyèsí ẹ wo ẹ má parí ẹja náà mi kan. bẹ́ẹ̀ ni ọ̀tún òye ẹ dẹ́kun ṣé a máa kéré ní nǹkan ẹni ni akẹ́nìkan máa fojú kékeré wo ìlú wa o akọjá ẹni tẹ́nìkan ó lè pé òun ó fi fíìmù o àti pé ibi tá a ti ẹ̀ bọ́rọ̀ dé yìí
ṣé bí abalẹ̀ ní mọ̀sán a lè mọ kékan kábíyèsí wọ́n ní bó kó jìnnà ilá èkó lọ́wọ́ ìgbà tá a ti ní balógun ẹjẹ́ ránṣẹ́ sí balógun àbí kó ti ká ọmọ ogun sódì ìbalógun ogun ni. bẹ́ẹ̀ni bóyá kẹ́mi náà wá ṣe kán nísìn kí wọ́n á lọ sọ fún ìyálọ́jà kó tètè bá wa sọ fún àwọn ará ọjà kí wọ́n palẹ̀ mọ́ àbí kí lẹ́ni mọ́. wà kò tiẹ̀ tí ilé tó bá wọn ẹ jẹ́ kí wọ́n ránṣẹ́ sí balógun ibi balógun bá sì dé ní tó bá ti sọ àmọ̀nà àbáyọ ẹ ní sùúrù náà. ìjọba ní ká ṣe báwọn a jẹ́ pé kùkù òjò là ń gbọ́n. bẹ́ẹ̀ni ká máa rọ mi náà gbọ́dọ̀. kámúra alẹ́ ni kí wọ́n bá wa ń ta. gbogbo yín ni ẹ dìde ẹ lọ bá balógun lé rẹ̀ kó lè mọ̀ lọ́rùn. bí kábíyèsí ń bẹ láti ṣe. bóyá ẹ dìde. tó bá ti yé kó ti yọrẹ kábíyèsí o ilé balógun yá. ẹ ṣe àjọ màdùn àbí báwo. gbogbo wa jọ nà. n kò pé báyà ká kémi olùpẹ̀ yìí. lákàáyé ọ̀ṣìmọ̀rẹ̀ olómi ńlẹ́fẹ̀jẹ̀wẹ̀ ọ̀làṣọ ńlẹ̀ fi mọ̀kímọ̀ bóra méje lògún méje nìré aláìmọ̀kànmọ̀kàn wọ́n pè bí ògún bá gba lẹ́gbọ̀dọ̀ àwọn ògbókò lọ ta ni ò mọ̀ pé ògún tó gba lẹ́gbọ̀dọ̀ ó lè gbókò lọ́wọ́ ẹni. kókó odò tí ń rú mi ní ègbè lẹ́yìn ọmọ òrukàn ègbè lẹ́yìn ẹni àndálóró wá ṣe ègbè lẹ́yìn wa o ogun ti yá báyìí o ogun yọdà bí ò yọdà ogun ti yá o ṣe ègbè lẹ́yìn wa lákàáyé Ọ̀ṣìmọ̀lẹ̀ kókó lọ́dọ̀ àbàwọ̀jà Ògún o mo pàdé Ògún níbi ìjà mo pàdé Ògún níbi ìta mo pàdé Ògún níbi àgbàrá ẹ̀jẹ̀ gbé ń dámọ lọ́rùn ṣègbè lẹ́yìn ọmọ òrukàn ègbè lẹ́yìn ẹni àndálóró ogun ti dé o ogun ti yọ̀dà o wọ́n ṣègbè lẹ́yìn wa o wá sìn wá lọ kó sìn wá bọ̀. láàlú ògiri òkò láàlú ògiri òkò ọ̀bẹ́lẹ́kún kẹrù ọ̀bẹ́lẹ́kún ẹlẹ́kún sunkún láàróyè ìṣẹ̀jẹ̀ èṣù má ṣe mí má ṣe ràn mí ibi ò ti ń bọ̀ ní ọmọ ọlọ́wọ́ èṣù má ṣe mí má ṣe ràn mí àwọn ọ̀tá mi ni ó lọ ṣe o èṣù má ṣe mí má ṣe ràn mí àwọn tó ń bá wa jà ní kó dojú ìjà kọ lọ́ọ̀lú ògiri òkò mo ti fohùn odòfodò mo fi tọ́ lọ fọ́ lọ èṣù má ṣe mí má ṣe ràn mí àwọn ọ̀tá wa ni ó ṣe o. Ṣàngó Ṣàngó olójú orógbó ẹlẹ́rẹ̀kẹ́ obì Ṣàngó ọkọ̀yá àńlàkàlù pápá wàrà àtúkámọ́ṣètò kòròfo tí ń dagi ńláwó ẹ̀bọ̀ra tí ń gbẹ́nu omi tútù yóò níyàn wàràwàrà. Ṣàngó Adébá tí ń dé o ojú o wọ́n ti pè wá níjà wọ́n ní kí ni ẹni ọ̀ṣẹ́ òní kí n wí fún wọn pé ẹni tí ó ní kí ni ẹni ọ̀ṣẹ́ èrí ṣe bẹ́ẹ̀ ó wọgbó wọ́n pé kí ni ẹ̀fọ́ ń ṣe ẹ̀fọ́ ń ṣe bẹ́ẹ̀ ó yàdàn wọ́n gbàgbé pé ẹni tó fojú kékeré werin lè rí ń gbé lọ èèyàn tó fojú kò ga òkè lòkè kà láyà bẹ́ẹ̀ èèyàn bá fojú àná wò kú. Ogunya. Ogunya.
tó wọlé mo gbọ́n tẹ́ ìwé àkèrè àfitọ́ yẹ̀rìyẹ̀rì gọ́nà kùtìjàpá fi pọ́n ké wọlé ni kó fi pọ́n padà yàgò lọ́nà kó jẹ́ kó máa wó lọ. irọ́ ló pa mo sá lọ inú gbọ́ yẹlẹ́nkú mo rìn láàrin aginjù yẹlẹ́nkú wọ́n lọ dorí àsìdòdòǹgbà mẹ́tàlá pa mẹ́tàlá mọ̀ ọmọ náà ìlọ irọ́ ló pa. dúró bẹ́ẹ̀. ajá tó bá jẹ fún òkété bí òkú yóò ya dìbò lùgìdì ń gbà. wọn ò lọ́wọ́ kan bọ́ ṣe balógun àmọ́ o kó o wò kẹ́ kó o wọlé ò nílò ráyé mọ́. Olódùmarè o. Èèwọ̀ ọmọ ìkúláwọ̀ oníkọlà. Tó bá dọ̀la akọ̀la yóò mọ kù díẹ̀ ní kílẹ̀ tó tókè. Tó bá dọ̀la akọ̀la yóò mọ kù díẹ̀ ní kákan tó tó mú. Bó bá dọ̀la akọ̀la ẹ ṣe ayé o ó yá sáré tètè lọ́ọ̀rẹ́ bá ń gbọ́mọ mi bọ̀ wálé ẹ ṣe ayé o sáré tètè lọ́ọ̀rẹ́ bá ń gbáṣà bíbọ̀ mi ẹ ṣe ayé o. yé ojú ọ̀run òwú kókó oró yé oró ọ̀nà gbalẹ̀ ọ̀nà gbalẹ̀ òyà kògìrì ọ̀fẹ́ lẹ́gìrì adébá fún olókùn ṣèlú adé agbọ́dọ̀ jọba yé gbogbo mi pa àwọn òpólókun ṣe o tó bá ṣe bíi tèmi ẹ̀rọ. Èèwọ̀ àfàlárọ̀ èèwọ̀. Àṣàbí ẹ̀yin aráàlú Ayétòrò bébí wọ́n ní mọ́ bá lẹ́ni títí tàbá bá ní àdẹ́yìn lẹ́yìn ẹ̀ nínú. kòkòrò jẹ́ agbádùn òbí tó gbó. Kábíyèsí padà wàjà. ẹ wo àsìkò à ń kárí bọnú kọ́ la wà yìí o. Bá a ṣe sọ̀rọ̀ ọba tó relé tá a ṣẹ̀yẹ ẹ̀kẹ́yìn fún bàbá tó fọwọ́ okùn lélẹ̀ èyí ò lákọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ẹ rántí pé tó bàbá wàjà báyìí ẹ̀yin nílùú o ẹ̀yin láyé kàn báyé ò ṣe ní tọwọ́ yín bàjẹ́ tìlú ètùbà tí ètùṣẹ òun ló kú o. Elédùà dúró tì wá o. Àṣẹ.
àwọn aláṣekù ọba wa ṣé o bó ṣe ya lára yọ yẹ wá. àfìgbà tí bàbá padà dùn. kábíyèsí. kábíyèsí. ó sọ sí ní lẹ́nu ó buyọ̀ sí. gbogbo wa ni ọ̀rọ̀ kan lè kan báyìí. ó kàkàdàgbà ó kan jẹ́jẹ́ mi mo jókòó. bàbá ìdákun ìṣírí ẹ dákun. ọ ṣe rí ọ ṣe lónìí. bàbá ìdákun torí Ọlọ́run. túró bàbá ìdákun torí Ọlọ́run. bàbá ìdákun ẹ dákun túró ìṣírí. ìgbà ò létí o. ẹ dákun ìṣírí ẹ. tọ́ ọba túró ìbí mi yóò gbé lágbàá gíláàsì ọlẹ́nu. bàbá ìdákun torí Ọlọ́run. bàbá ìdákun torí Ọlọ́run. mo fẹ́ tọ̀. bàbá ìdákun torí Ọlọ́run. ìgbà ń ṣe mí mo fẹ́ tọ̀ bàdá kún dá mi lóhùn. látọ̀ ń fọ ìtì rẹ o látọ̀jọ́. ọ ṣe rí ọyá bóyá kò dì mí wé ń bá nǹkan ọjọ́ òkè kí n bọ̀ rí bọ̀ látẹ̀yìn. ẹ̀gbọ́n mi gẹ́gẹ́ bí o ti mọ̀ pé àrẹ̀mọ kankan ò gbọ́dọ̀ wà láàfin tó bá di tójú bọ́. bẹ́ẹ̀ni. àmọ́ ó wá yẹ káwọn olóyè náà ti wá pe àmì àti rẹ ọ̀rọ̀ àjòyè wọn àti ìpè wá. ẹ̀gbọ́n mi òwúrọ̀ yóò nǹkan jú aláàfin òrebì kan ẹ fọ àwọn olóyè ilẹ̀ ṣe rá àwọn olóyè wọn fẹ́ tọ́láwò ni wọ́n fẹ́ mọ bílẹ̀ ọlá ṣe rí torí ẹ̀wọ̀n títí pè wá àwọn náà fẹ́ pàṣẹ ìlú ìfàkókò díẹ̀ ni ṣe rí tó bá lásìkò àti sùn fòró làwọn pè wá ẹ fi wọ́n lẹ̀. ọ̀rẹ́ yé mi tí n bá ní òye mi irọ́ ni mò ń pa. ẹlẹ́ẹ̀kejì wa ni pé bó jẹ́wọ́ náà ni wọ́n fà kalẹ̀ bó jẹ́mi náà náà fà kalẹ̀ omi ẹ̀kọ́ náà ni. ẹ̀gbọ́n mi Adékúnbí lóòótọ́ lòfin ìlú wa ẹ̀ ló sọ pé téèyàn méjì bá du ọba ẹni tí ò bá jámọ́ lọ́wọ́ kò gbọ́dọ̀ tẹ ààfin mọ́ àmọ́ gbogbo ibi tèmi bá wà ní tí mọ́ kíyín lẹ́yìn gbogbo ibi tí n bá wà ní tí mọ́ tẹ̀lé yín ṣẹ́ẹ̀rí aṣáájú làṣáájú ò mọ̀ jẹ́ tí wọ́n bá ti pè mí báyìí èmi Adépọ́nlé pé ta ló fẹ́ fà kalẹ̀ ẹ̀gbọ́n mi Adékúnbí ni o ṣé wàá rí bẹ́ẹ̀ ṣe sọ omi ẹ̀kọ́ náà ni. kí mo gbọ́ tó wí omi ni ẹ̀kọ́ ni kò papọ̀ rárá ṣé wo mọ̀ pé agbẹ́dẹ̀bọ̀rùn kù ó sàn jẹ́ ní òkú lásán lọ ni. síbẹ̀síbẹ̀ náà aya mi aṣáájú làṣáájú ọmọ jẹ ẹ̀gbọ́n mi lẹ̀gbọ́n mi ọmọ jẹ. tèmi bá mi gbọ́ bó mo bá ṣe ń sọ̀rọ̀ ṣé báyìí lórí ó dáa jẹ́ ń bi ọ́ léèrè ìbéèrè kan ẹ̀gbọ́n ọba tí ń bẹ nínú ìlú kí ló dé tán ọ̀kan wá jọba ò ní dáhùn fún àwọn ọmọ wọn kí ló dé tí wọ́n pè wọ́n kán wá jọba. ìwọ náà ti mọ nǹkan tó rọ̀ mọ́ pé ẹnikẹ́ni tí wọ́n bá ti mú pé kó wá jọba àtòun àtàwọn ọmọ rẹ̀ wọ́n gbọ́dọ̀ dáàfin dépò pé wọ́n gbòòrùn àdé. ibi tí mò ń lọ gan ló déhùn tó o bá ìfilé kọ̀ tó o jẹ́ wọn ó yàn ọ́ jẹ tó o kọ̀ tó o jàfẹ́tọ̀ rẹ á jẹ́ pé àrọ́mọdọ́mọ rẹ àtàwọn ọmọ rẹ wọn lè gbóòórùn ọba mọ́ kò bá dáa kó o jàfẹ́tọ̀ rẹ kó o sì jà fún àrọ́mọdọ́mọ rẹ torí ọjọ́ ọ̀la. mo rí ọ ná tàbí èsì o. baálé kí wàá lérò tí yín báyìí. èrò mi tẹlẹdùà ni ó ṣe o torí orí tí ó bá dádé inú agogo idẹ ní ti ń wá ọrùn tí ó lè jìgbà ẹlẹ́kẹ̀ inú agogo idẹ ní ti ń wá. kókó ọ̀rọ̀ ni pé kélédùà bá mi sọ oyún inú rẹ̀ ìkalẹ̀ ká gbóhùn ìyá ká gbóhùn ọmọ. sọ wá rí ọ̀rọ̀ èmi àtàbúrò mi tẹ́lẹ̀dùà bá fẹ́ náà ni
sórí àwọn àgbààgbà inú ìlú yìí àwọn náà ò sùn. Ohun tó bẹ́ mi ni pé àtàbúrò mi o àtèmi ò kàn sáà ti rẹ́ nìkan múnú wa. ọ̀rọ̀ yín kú yé mi baálé mi mo sì mọ̀ pé tẹlẹ́dùà náà ni ó ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ. bàbá láàfin ti ẹ̀rán ni wálé ìjẹta wọ́n ní kẹ́ ẹ yọjú sáwọn. Ó yá ọ èmi ti yọjú sí wọn. ọmọbìnrin baálé mi èmi ló fò. mi ì bínú ẹ sọ ti wá wá nǹkan jẹ. ọ̀rọ̀ oúnjẹ ọ̀hún mi ò wá nǹkan kan jẹ. wo tó bá dọ̀la ìran àwọn ọmọ kan lọ́ọ́ bá mi já ewé òrúwọ fún ọ kó tiẹ̀ lè jẹun. baálé mi ewé òrúwọ mọ̀mọ́ ń korò. kó mọ́ korò. ẹ̀yin ìlú mòye àwọn alálẹ̀ ó bá wa ṣe a ní tójú ilẹ̀ mọ́lẹ̀ iṣẹ́ tẹ́ rán mi mọ́ jẹ́ o mo ṣe bá àwọn baba ńlá baba mi tí í ṣe mo dà síwájú mo dà sẹ́yìn àwọn alálẹ̀ jẹ́ mọ̀ wípé àti Adépọ́nlé àti Adékùnbí méjèèjì lóye yẹ pé orí oyè làwọn méjèèjì mú wáyé pé ọrùn lẹ̀kẹ̀ lọ́rùn àwọn méjèèjì yìí tá a bá fi wọ́n jọba ìlú ò rojú ìlú ò ráyè aboyún ilé ò bí wẹ́rẹ́ àgbà ó sì tọwọ́ àlàbòsùn ṣùgbọ́n gbogbo wa la mọ̀ wípé ọrùn kan ṣoṣo kò lè gborí méjì dúró ìtẹ́ kan ṣoṣo yìí kò sì gba ọba méjì láàrin ìlú ọba ẹyọ kan ṣoṣo ló gbà lórí tàtà adé yìí ó pọn dandan káwọn méjèèjì ó fohùn ṣọ̀kan kíkan ó fìtẹ́lẹ̀ fẹ́nìkejì kí ló lè bá a túbà kí ló lè túṣẹ́ àbọ̀ mi rèé o. wà á bọ́ àbọ̀ àlàáfíà. bàbá wọn ẹ kú ohun. àṣẹ ìlú yìí àṣẹ wa. gbogbo wa la mọ̀ pé ọmọ ìyá láwọn méjèèjì ọ̀rẹ́ gidi sì ni wọ́n kò yóò sì yọnu àbí. ó tọrọ ni àmọ́ á pè wọ́n ni á sì bá wọn sọ̀rọ̀ á bá wọn sọ èyí tí ijó tọrọ má jà á gbàgbé pé orí adé la gbé o ipò ọba sí ni ọ̀rọ̀ gidi láàbà wọn sọ. tọ́wọ́ sí àkìlẹ̀ pẹ́ẹ́bí. ẹ ṣeun ẹ̀yin ìlú ẹ yọ̀ọ̀dá fèmí náà Elédùà dúró tì wá o nǹkan ò ní ṣe wá o ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun. bẹ́ẹ̀ rí bí ilẹ̀ ń ti bẹ̀rẹ̀ látọ̀kan òun ló débi igi ọ̀pẹ yìí òun ló débi igi yìí èmi mo ní o ara bí ẹ lọ bá ẹ gbowó lọ́wọ́ rẹ̀ kẹ́ mú wá sórí ibi kí n lè dààmú ara mi wá bímọ sóyè yín báwọn èmi mo ní bẹ́ẹ̀ bá wá kẹ́fìn ẹnìkan kan bí ẹ kọ́kọ́ yìnbọn fún un náà ó kú kò kú ẹ dàbọn bó wèrè kò jù bá ń lọ ṣe wá ẹ̀rọ ń bá jiná tù láti bí odò ń ẹ wo bí ilẹ̀ ń lọ́ọ̀kan débi igi ọ̀pẹ yìí ẹ̀yìn rẹ̀ rí gbogbo rẹ̀ tó ti yẹyìn báwọn ẹ lọ gbowó lọ́wọ́ rẹ̀ fi hàn ilé rẹ̀ nù tó ti yẹyìn àwọn wèrè wo ni. àwọn tí ò bá fọ́n lé lórí á sì wá pè wọ́n á sì ní kí wọ́n wá wọn. ẹ gbowó mi lọ́wọ́ rẹ̀ ẹ wá filẹ̀ hàn ọ̀rẹ́ wa. tálẹ̀ béèrè kí lẹ̀ ń wá lórí ilẹ̀. n tó sọnù lọ́wọ́ bàbá ńlá kú bàbá rẹ ni àwọn wo làwọn ilé ìtàn lanú lẹ̀bi ẹsẹ̀ ràn. àwọn òṣìṣẹ́ mi ló wọ́n fẹ́ bá ń ṣiṣẹ́ lórí ilẹ̀ múra ni. tantala ni. kọ́kọ́ yìnbọn fáwọn ẹ léwọ́ pa léwọ́ wodò ẹ sáwọn ọmọ nú odò kí n mọ rẹ jẹ. tani ọ mọmọ rí ni ó sì lánú gbàgàdà ó sì pè mí orí ẹ burú mọ́ tilẹ̀ ni ẹ nà bá sí. ẹ ní sùúrù. tani ọ náà. síbí mi ìwọ náà ló talẹ̀ fún mi mo ralẹ̀ lọ́wọ́ rẹ̀. ta ló wá kó fún.
wọn náà ló gbowó. owó má jẹ́ ń tọ́ ọmọ mọ́ o ṣùgbọ́n ti pé mo ta lè fún àwọn lẹ́yìn èsì tiẹ̀ mọ́ má pariwo nígbà mo ta lè fún ọmọ parọ́ káyé ẹ̀ mọ́ bàjẹ́ síbí o kí mo sọ fún ọ. lóòótọ́ gbà ò talẹ̀ fún tọ́ ọ bá gbọ́n sí mo máa ní ká yìnbọn fún ọ láti wájú kí ló jẹ yó ayé ẹ fẹ́ bàjẹ́ ni kí mo sọ fún nígbà mo ta lè fún. ìwọ ó ní gbà mo ralẹ̀ ó ní sẹ́sẹ́sẹ́ o kí n má jò ó pẹ́ kí n tó bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ilẹ̀ o. ìjọ ó ti tó gbà ó tí mo gbowó lọ́wọ́ rẹ̀. òṣùpá mẹ́ta sẹ́yìn náà ni kò tí ì pẹ́. kí ló wá tayé rẹ tó ṣùpá mẹ́ta fi lù bọ́ ọ láyé tó fi ṣe nǹkan kan lórí ilẹ̀ tí mo ta fún. ní tó ṣẹlẹ̀ ni pé òkété ilé mi ní gbẹ́wò ńgbà náà oníṣẹ́ ilé sì ń diwọ́. sọwárò oníṣẹ́ ilé àti kété ti ń gbẹ́wò àwọn ọlọ́lọ́ jókòó tí ò nílẹ̀ ń bímọ. ìyá ṣe bẹ́ẹ̀ jẹ́mi ìyá ṣe bẹ́ẹ̀. ìyá rẹ jọ ń ronú bá ti di ayé mi. nígbà mo ti sanwó lẹ̀. àbí adas wèrè ya ẹ lè pa ẹ lù pa ọ ní sóríire ẹni mo fẹ́ gbowó lọ́wọ́ rẹ̀ lónìí bọ́bá tó lóṣùpá méjì wọn ó tún pa lọ́kọ̀ọ́rẹ́ tó pa fẹ́ lónìí olúwa ló nílẹ̀ lóòótọ́ o ayé àtàwọn tó tẹ̀lé olú rẹ̀ àmọ́ àlà lágbára lẹ̀ ẹ tẹ̀lé mi ká lọ. tọ́ kò jẹ́ bó ti lóhùn ó jẹ́ àbọ̀ mi rèé o. ẹ̀yin olóye ó yẹ káwọn ọmọ mi oyè méjèèjì ó yẹ wọn ò ti forí ìkòkò sọdún káàbẹ nìkan kalẹ̀ nú àwọn méjèèjì àbẹ́ẹ̀ ti jẹ́ sáà méjèèjì ni ó gorí ìtẹ́ni. Lukosi ẹ kí wọ́n á ní gbogbo atótónu tí mò ń ṣe látàárọ̀ pé ẹ fọkàn bá ń lọ kàn alẹ́ ìkankan nu wọn ọ̀gbà láti jọba wọ́n tì í síra wọn ni ẹ kí wọ́n mú wá fẹ́ ṣe sígbà tó ń tì í síra wọn ẹnìkíní ò sọ pé òun ò jọba ẹnìkejì ò lóhùn ò jọba wọn ò bára wọn jà wọ́n sì ń tì í síra wọn ẹ kí wọ́n lè ní í ṣe. àrò ọ̀rọ̀ tá à ń sọ àní ẹjẹ́ á kó àwọn méjèèjì wá sáàfin ká sì bá wọn sọ̀rọ̀ ká kíkan mọ́lẹ̀ nù wọn kó jókòó sórí àpèrè bàbá rẹ̀ àbí ẹ ti gbàgbé ni wípé ìṣe àti àṣà ìlú wa yìí kò gbọ́dọ̀ pẹ́ láti yan ọba tuntun àpèrè ò sì gbọ́dọ̀ wálẹ̀ lófìfo ẹ má jà á pa àṣà àti ìṣe ilẹ̀ yìí run ẹ jẹ́ á tètè wá nǹkan ṣe sí i. ìyálóde òótọ́ lọ sọ ṣùgbọ́n àìkan bíi jùlọ nígbà yòó tó ṣe lọ bẹ́ẹ̀ àbíká ní sùúrù. sùúrù gan-an láàánì torí pé tẹ́ ẹ̀ bá gbàgbé bí kan bá ti jọba èkejì ò láṣẹ àti dá ààfin débi pé yóò fojú kápẹ́rẹ́ ẹ̀yìn ta wá ní kí n sọ fún pé kó jọba ta ní kí n sọ fún pé kó mọ̀wọ́ bíi mọ́ kò tọ́ sí mi o mo sì mọ̀ pé kò tọ́ sí kankan nù yín àfi káyà ṣe sùúrù káyà mọ́ ọ̀rọ̀ wọn títí tí wọ́n fi mọ ohun tó tọ́ sí wọn láti ṣe ni o. sùúrù. bẹ́ẹ̀ ni. ẹ má wá jẹ́ kí sùúrù ọ̀gbọ́n pẹ́ káṣà àti ṣe wa kọ́ mọ́ bá dojú délẹ̀ ẹ má jẹ́ ọpẹ́ o. kò lè dojú délẹ̀ ìyálóde bóun ni ó sì dojú délẹ̀ iṣẹ́ wù ní àǹkè ni kò lè dojú délẹ̀ ẹ wò ẹ má jẹ́ àfọ̀rọ̀ lè sọ̀rọ̀ olóyè ọ̀tún torí bá a ṣe wà á gbọ́dọ̀ kúrú ebi ìṣàkọọ́lẹ̀ tó yẹ ká ti pín wàhálà àtọ̀rọ̀ ọmọ ìta ń gbà káàkiri kọ̀mọ̀tì ìjà pẹ̀ ṣé nígbà tí kábíyèsí wá wájà tán sáwọn olóyè ò ní jẹun. Lukosi kí ló dé ṣé mo ti dá ìṣàkọọ́lẹ̀ mo ti dá agbé lọ lé mi rí ni tí n ò pin bó ti yẹ àti bó ti tọ́ ni kí ló dé nǹkan jú ó dá o àá pin àá sì pin ní ìsìn sọ́tán ẹ̀ṣọ́ ẹ máa ń lọ sí àgbàlá àwọn ìṣàkọọ́lẹ̀ tó wà ń bẹ̀ kó o pín bá a ṣe máa pín. ìfájú ní wípé bẹ́ẹ̀ bá jọba ìlú túbà ló jù sí. wẹ́ ewu òkè bí ewu bẹ́ẹ̀ ni ewu òkè bí ẹni ọmọ ènìyàn ó sì fọ́ọ̀mù bí ọmọ ènìyàn ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wá fagídí jẹ ọba lọ́la ẹ̀jẹ̀ yìí ò ní jẹ́ gbádùn lóróyè ẹ̀jẹ̀ yìí ló dàbí igbó àwọn òsì ẹ̀jẹ̀ yìí tí mò ń sọ ọba lọ́la bíi ẹ̀gbọ́n yín ìyàwó ẹ̀gbọ́n yín
ọmọ ẹ̀gbọ́n yín gbogbo àwọn tó bá ti súnmọ́ yín bíi sọ̀rùn pátá tán ti lẹ́jẹ̀ yín la ló ṣe é ṣe kán dàbẹ́ máa ń lú ọba náà èmi ò bá gbà yín mọ̀ràn bí ẹ lóògùn ìjọba kẹ́ ẹ jẹ́gun yín jẹ́. Ìmúníkà o ìmúníkà kò jẹ́ gbóòórùn àṣebì. Aya mi ṣé pé ẹ̀rín ìyàngì lẹ́gbọ́n mi ń rin sí mi láti jọjọ́ ẹ̀ àṣé kò fẹ́ mi dénú rárá. ṣé bí mo sọ fún ọ àbí ìwé sọ̀rọ̀ mo wí fún ọ mo ní ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ ń kálukú òròkó sọ́dọ̀ ara wọn ni ṣó nǹkan ló délẹ̀ ó jẹ́ lọ sun méje tọkùnrin sùn kó o sùn kó o tàkàkà kó o ronú ẹ̀ dáadáa kó o sọ́tòkòtò ẹ̀ kó lé torí ẹni tí ó jẹ gbẹngbẹ gbọ́dọ̀ tilẹ̀kùn gbẹngbẹ ni wọ́n sì gbàgbé òwe àwọn àgbà agbédèbọrùn. Kí ló dé ó tún ti dé Àṣàkẹ́ ó kàn dá mi lójú látọjọ́ ẹ̀ ni ó jẹ́ mọ nǹkan tí mo fẹ́ ṣe gan mọ́. ó mọ tó fẹ́ ṣe mọ́. ìmọ̀. ó mọ̀ ó dá o ó jọba ni. ẹ̀gbọ́n mi wá ń kọ́. ẹ̀gbọ́n rẹ̀ ẹ̀gbọ́n rẹ̀ ó mọ̀ mọ́ kọ́yàn mi kéré gan ẹ̀gbọ́n rẹ̀ ń wájú irú mi ṣó fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹ̀gbọ́n rẹ̀ ti ọ̀gẹ̀dẹ̀ ni tí ò tó ń tà kán bẹ́ẹ̀ sí ó bá ń wá mọ́ méjì. mọ́ méjì dákun èdè lúwo. mọ́jèlé àti mọ́gùn. Elédùmarè ibo mo tún já sí báyìí. mọ́jèlé. ẹ̀yin olóyè ọ̀rọ̀ ló délẹ̀ yìí o kí la fẹ́ ṣe sọ̀rọ̀ lu ayé tẹ̀ tó dẹ́ pé gbogbo ìgbà tó bá yẹ kí wọ́n kó sàkọ́lẹ̀ wá fún wa ni wọ́n máa ń ṣe bó ti wù wọ́n tí wọ́n ní kó sàkọ́lẹ̀ wá. olóyè ọ̀tún mọ́ta wà kẹ́yìn nígbà tí èsì àjòjì ìlú yìí ọmọ tuntun èsì ìṣe àkópa afájẹ wọ́n sàn níbi kábíyèsí ṣe é ṣe nígbà tí wọ́n wà lórí àpèrè. ebi wọn ló lórí làgbórí fún un ọba papòdà àti ìyàn ọba titun ẹ sì ń pariwo ìṣàkọlẹ̀ ẹ dákun sọ̀rọ̀ ìṣàkọlẹ̀ lọ́kàn bí èyí àbí ká mójútó bí ọba ó ṣe gorí àpèrè. ní ọ̀rọ̀ obìnrin ni tó sàn kí ló dé gan ṣé nítorí pé olórí ti wá kú ká mọ́ ṣèlú mọ́ nítorí pé kábíyèsí ti wàjà ní ìsìn ká mọ̀ jẹun mọ́ áwù ṣé tó lórí bá ti wá kú àgbọ̀dọ̀ gbàṣẹ kọ́lẹ̀ mọ́ nígbà tí kábíyèsí ti wá lọ́wọ́ àgbọ̀dọ̀ jẹun mọ́. ẹ dákun èmi ò pé ẹ má jẹun o ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́tọ̀ọ́ ẹ ká mójútó ẹ já mójútó. Gbogbo ẹ náà là á mójútó àmọ́ ọ̀rọ̀ ṣàkọlẹ̀ náà ṣe kókó. ààrẹ náà ni. bàbá ikú jókòó. ọ̀dà. ẹ dákun kí lẹ́lẹ́ ní fún aná gbogbo ẹ náà là á mójútó. kásá máa máa fi ẹ̀tẹ́ lẹ̀ ká máa máa padà pálápàá. àbí. èyí ọba kan lẹ ìbàjẹ́ àkọ́kọ́ máa mójútó náà Elédùà ọdún tí wà o. àṣẹ. lórí ọ̀rọ̀ èyí tí ń bẹ ńlẹ̀ ẹ bá jẹ́ arántí o mo sì fẹ́ kí gbogbo wa lọ wípé àfi táwọn ọmọ oyè méjèèjì bá gbà fúnra wọn tí wọn ò bá gbà fúnra wọn a láṣẹ láti fẹ́ nìkan kan sórí ìtẹ́ yìí ìkan gbọ́dọ̀ juwọ́lẹ̀ fún kejì ni ẹ jẹ́ arántí ọ̀rọ̀ Ọ̀fà la gbọ́dọ̀ tẹ̀lé ohun tí Ifá wí la gbọ́dọ̀ ṣe ká jẹ́ kí tìfá ó ṣẹ o. bẹ́ẹ̀ ni kí tìfá ó ṣẹ ni. àwọn lágbọ́n. ó ṣe pàtàkì àbúrò ní ṣe wá ìlú àwọn ìdààmú. àṣẹ. ohun tí Ifá wí ni bó ṣe rí nu ọ̀rọ̀ Ọ̀fà ni kẹ́ ẹ tẹ̀lé orí tìfá ni ó ṣe. ọ̀rọ̀ Ọ̀fà ní ká tẹ̀lé torí ti fa ní oṣù tó àwọn ti fa owó relé o ṣeun ẹ pẹ̀lẹ́ o. Sákì kò sí ní tẹ́ ẹ bá ní ẹ lè fẹ́ lọ́wọ́ ọrú wa yìí tí ó tó nǹkan bẹ́ẹ̀ mọ̀ àtikú àtàwọn méjèèjì ọwọ́ mi ló wá. mo mọ̀ mọ̀jà mọ́ káwọ́ akẹ́yìn mo ti mọ̀ pé bó o ṣe wà apààyàn ni ọ́ kò síṣẹ́ burúkú kankan tí ó sì lọ́wọ́ rẹ
torí ẹ̀ náà mo fi wá bọ̀ nǹkan méjì náà wà mo fẹ́ lọ́wọ́ rẹ̀ májèlé àti mọ́gùn ó ti tán. mọ́ méjì. jèlé àti mọ́gùn. méjèèjì ni. ṣó lè ṣe ni. ẹ̀yin ní ìlú sí ẹ̀rẹ́ mi bá ní ìlú ọ̀rọ̀ yìí ṣe wá ní ìlú sí. mo ti mọ̀ pé o lè ṣe náà ni torí ó dá mi lójú pé gbogbo iṣẹ́ láabi ìlú ìwọ ló ń ṣe torí ẹ̀ mo fi wá bọ̀ torí mo mọ̀ pé o lè ṣe ni. ṣe rí béèyàn bá fẹ́ rú tẹ́ ẹ fẹ́ yìí yóò mú eléyìí àbí kó lóun fẹ́ léyìí ẹ̀yin wá ní méjèèjì pọ̀. méjèèjì mo fẹ́ gbà ẹ ò lè ṣe. ẹ̀yin ní lè ṣe o máa ṣáàkì yóò ná ẹ̀yin lówó. owó ń bẹ ṣó ti gbàgbé pọ̀ wọn bá ní mí ni ìfún ọ lówó àbọ̀fẹ́ kí n fẹ̀dí rẹ̀ ta ni ó yá mo fẹ́ gbà lónìí. òní ò lè díẹ̀. kí ló dé. ṣáàkì ṣe rí ti mọ́jèlé o ẹ màá kí bá a bá bọ́ nù gbó tá a mọ́lé mélé tá a bá jó o pọ̀. àwọn ọmọ ìṣẹ́jú rẹ̀ ló fi pààyàn. gbogbo òlù ló mọ̀ pé ó ń ṣẹbi ní ọ̀ mọ̀ wulẹ̀ wò káàkiri tó o ti gbàgbé ni ọkùnrin kan torí kó o lè báyàwó rẹ̀ lájọṣepọ̀ ṣebí mọ́gùn lè pa. gbọ́ ló ṣe. ó yá. mọ́jèlé ń wò lé àmọ́ ṣe rí ti mọ́gùn. ẹ má bínú ṣáàkì ẹjọ́ dùn òyọ́lá méjèèjì ó ti ṣe tán. kò sí sọ̀rọ̀. ẹ mọ̀ dúró dè yín. kò sí yọnu já pàdé hàn tó bá fẹ́ kí n fẹ́ bí rẹ ta. kò sí yọnu bàbá ẹ̀ mọ̀ lọ kó pàdé mi bí àyìn lọ́la ó yá gbà báyìí àtọwọ́ sẹ́ rẹ ọba pàdé bí lọ́la. sáàkì. ẹ ǹlẹ́ bàbá. ọmọ mi ẹ̀. bàbá ẹ̀yin ni mo wá rí lórí ọ̀rọ̀ àtìyàn mi ṣé ẹ kúkú mọ̀ pé àwa náà ti kú Òmùmọ̀gẹ̀sì àti tó láyà ńlé ó sì wù mí ní kété tí àwọn ọmọ òye èyíkéyìí inú wọn tó bá gbòòrò yè kété tí wọn bá ti ṣe ìwúyè òun tán báyìí ó wù mí náà kémi náà ó ṣègbéyàwó. ó dáa bẹ́ẹ̀ kó jù láàrin náà. títí wọn ń kọ mí lóminú òjú pé wọn ní Adékúnbí àti Adépọ́nlé wọn ti gbà fúnra wọn. ẹ̀yin ọmọdé sí ẹ̀yin ta lójú ti gbọ́ yín àtàdépọ́nlé àtàdékúnbí ìkan nu wọn gbọ́dọ̀ fi kan lẹ̀ láti jọba tí kan nu wọn ò bá ti fi kan lẹ̀ láti jọba á jẹ́ pé Borípẹ́ ìlú ọmọ ẹ̀gbọ́n bàbá wọn òní ó jọba ìlú inú. Borípẹ́ àbí kí mo gbọ́ tẹ́ rò. Borípẹ́ nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ gbogbo wa la mọ̀ nínú ìlú Igbó nípa ìlẹ̀ ní Borípẹ́ kódà Elédùà ló yẹ oúnjẹ ta kò bá ti pa mí. ṣé mọ́tò ọmọ yìí kì í bẹ̀ o àpọ̀sí ẹ bàjẹ́. ẹyin wọnú mo sọ náà nígbà tí n ti ń gbúrò dákun o ẹjọ láti sàlẹ̀ ń bẹ̀ mo ti mọ̀ pé ẹ̀yin kàràbà ní tẹ́ ẹ máa ń hùwà wèrè nínú ìlú ni ẹ tún ti bẹ̀rẹ̀ wá bú yín àbí. bá a ṣe fún ṣé kí ni fún. kí ló fẹ́ ṣe. lóòótọ́ gbogbo wa la mọ̀ pé omi ọ̀pá àná ló ń pẹ́ àmọ́ bí Borípẹ́ bá jọba àlùmí ó ṣeé ṣe kó yíwá rẹ̀ padà. bàbá mo gbọ́ ni wọn gbà. kódà bí Borípẹ́ bá dórí ọba òun àsọpàkọ́ lùkì ìlú ó dàrú ni bàbá. nítorí èmi ó sọ pé bí Borípẹ́ bá jọba ó ṣeé ṣe kó yíwá rẹ̀ padà ní pé àtàdépọ́nlé àtàdékúnbí tí kan nínú wọn ò bá ti fà kán lẹ̀ láti jọba nínú ìlú wa yìí Borípẹ́ náà ló kù láàrin ìjọba lóun ló ní ẹ̀gbọ́n bàbá wọn á jẹ́ wípé àtàdépọ́nlé o àtàdékúnbí o kọ̀ láti ṣíjú ilé wọn ni.
ó bọ́ sọ́dọ̀ borí pẹ́ ìlú ọmọ ẹ̀gbọ́n bàbá wọn nù káwọn sì máa ṣayọ̀ wọn jayé wọn bẹ́ẹ̀ lọ. bàbá ọ̀dọ́ ti káyìí lára àwọn àgbà ní ẹnu àgbà báyìí lórí gbòsì. bóyá gbà ó ṣeun. tó báyìí. tó báyìí náà ni nǹkan méjì lèmi náà gbà lọ́wọ́ rẹ̀ mọ́jèlé mọ́gùn. mọ́ àti. mọ́. àmọ́ Sàákì ẹran tí o ẹ̀sà bọ́lọ́gùn ti ní ẹ̀sà ní o. kò tó sọ. èmi ti ṣe bẹ́ẹ̀ fẹ́ kó pọ̀ ní. irú àìkúrú ẹ̀ pọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni mọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. mọ́jèlé àti mọ́gùn o ṣeun ń lọ. Sàákì. o ṣeun. aya mi kíní kan rú mi lójú o dákun kí la fẹ́ fi mọ́gùn àti mọ́jèlé ṣe lórí ọ̀rọ̀ àjọba àbí àjọba kò yé mi. sórí mọ́gùn tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ lálélẹ̀ fún. á mẹ́gbọ́n rẹ̀ kúrò lọ́nà kó lè jí orí mú. kò sí nǹkan kan. tí o wá rí ti májèlé. bẹ́ẹ̀ni. ìjà ló láfúnjẹ. ẹ tó fún mi lóògùn méjèèjì. bẹ́ẹ̀ni ẹ tó fún ọ lóògùn láfúnjẹ. ìdí sì ni wípé gbogbo ẹnikẹ́ni tó bá ti mọ̀nà tó gbà lórí ipò ọba a gbọ́dọ̀ mú kúrò lọ́nà. bẹ́ẹ̀ni. aya mi sípò ọmọ ọgbọ́n ni ọ́ tí gbogbo ilé ọba máa ń ṣẹlẹ̀ ìní mọ̀ pé ó lè mọ̀ fún mi láwọn àmọ̀ràn báyìí. torí pé ó máa ń fojú kéré mi. mo mọ̀ tíjọba wọn nù. kábíyèsí o ohun tí ò le. gbogbo ẹni tó bá máa ṣe bí mo bá ṣe jọba a gbọ́dọ̀ mú wọn kó lẹ̀. tí ò jù bẹ́ẹ̀ lọ. káì mọ̀ gùn. Baálé mi fún ọ̀fẹ́ ṣẹ̀sùn ẹ̀jẹ̀ nìkan. Baálé mi ẹ̀mí lọ mo mọ̀ rántí àlá kan tí mo lá yìí. Àlá? Bẹ́ẹ̀. Sí àwọ̀? Ó ṣe pàtàkì kí n sọ fún yín tó jáde. Mo ń bọ̀. Nínú àlá ọ̀hún mo rí pé kùrukùru bojú ọjọ́ àmọ́ ńgbà tó pẹ́ díẹ̀ o gbogbo ẹ̀ kàn dá wáì mo bá rí yín láàrin àwọn èrò wọ́n wá gbóúnjẹ lẹ̀ wọ́n ní kẹ́yìn náà wá jẹun bẹ́yìn náà sì súnmọ́ wọn ni ẹ sì jọ ń jẹun ní tó wá rú mi lójú ń bẹ̀ ni pé ẹ ẹ̀ tí ì bùjò kèlè mẹ́ta lọ bólódì yẹn ṣe ṣubú lẹ̀ lọ. tí máa gbọ́ ọ dáadáa tí ìgbẹ́jú òkèèrè tó rira láàárẹ̀ sì máa ń ṣe o kí ló wá fẹ́ ká ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀. ní tèmi kàn rò pa lè sí ni pé irú ebi yòówù tó lè mọ ọ̀pá yín baálé ẹ mọ̀ jẹun ta o ẹ mọ̀ ọ̀bọ̀ ńlé kódà bó ti wù kó rẹ̀ mí tó ń sa gbogbo pa mi láti ṣeun tó bá wù mí jẹ fún yín ẹ mọ̀ jẹun ta baálé mi. mo tó rira mi ò fẹ́ ń lọ òde tí mo sọ. kò tí tó bá wọn kò tí tó bá wọn baálé mi. ó ní mo bu òkèlè mẹ́ta mo fò lórí ẹ̀ mo irú ọ̀rọ̀ wo ni. ìgbọràn sàn jẹ bọ̀ lórí ẹ kàn tẹ̀lé kìlọ̀ kò lè tó bá wọn. pé mo lè jáde. ẹ mọ̀ lọ ṣùgbọ́n ẹ mọ̀ jẹun ta. wọ́n fún mi lómi gẹ̀yìn nímú. ó dáa bá wọn. omi gẹ̀yìn nímú. mo dé tán. orí mi ó sì ń lọ baálé mi.
ìjàlọ Ṣákíù. ìjàlọ Ṣákíù. ìjàlọ gbàgbàgbà gbà táwo ni táwo ni. kí n tẹ́wọ́ gbà ni. tó gbà tó kí n gbà báyìí tó tẹ́wọ́ gbà náà ni. ìjàlọ Ṣákíù. ìjàlọ Ṣákíù. bóò ni. dáadáa ni mo ló ń sẹ́yìn mo ṣe ń sábọ̀. bẹ́ẹ̀ òní lọ́jọ́ fàájì wa ó wá tákòókò tí wọn gbọ́dọ̀ mọ rémi àti ẹ pọ̀ mo fi ní bọ ṣètò ẹbí wá láti ilé. ìwọ ló ní ó dà bó ṣe ń bọ̀ láti ilé ọ̀pẹ. èmi nìkan náà. ìwọ nìkan tán ni wá kò bí lọ́ọ̀dọ̀ yẹ lẹ́mu mo ti ṣètò kalẹ̀ ń bẹ̀ odidi ọ̀yà méjì ńláńlá mo ní wọ́n pa fún ọ ìwọ àtàwọn ọ̀rẹ́ rẹ ẹ ti sọ̀rọ̀ àjíjà yín. Ṣákì alẹ́ ẹ máa ń bà mí jẹ́ ẹ máa ń bà mí jẹ́. Gèǹbọ̀ jẹ́ o mọ̀ pọ́nmọ́ tó bá ṣiṣẹ́ déédéé dandan ni kó lásìkò gbádùn tèmi náà bá ti pè ọ́ lẹ́ẹ̀kan lọ́mọ ń dàn lẹ́ẹ̀mẹ́wàá ìwọ ló ní. Ṣákì irú yóò wá gbọ́dọ̀ pé irú wa ká mọ̀mọ́ sáré bọ̀. ìjà lọ yẹ pọ̀ táwọn ọmọ ṣe gbọ̀ngbọ̀n mọ́ o sọ àpò tí ń dọ̀rẹ́ ọba bọ̀. ìjọ̀gbọ̀n náà la máa fi ń. díẹ̀ dẹ̀mí àwọn díẹ̀. ẹ ṣeun mi o mo dúpẹ́ o ẹni dùn àṣẹ ẹ kú ìtọ́jú mi o àmọ́ lọ́la bẹ́ẹ̀ ṣe jẹ́ sí mi àti bẹ́ẹ̀ ṣe máa ń ṣe sí mi àti gbogbo oore tẹ́ ẹ̀ máa ń ṣe mi àti gbogbo àwọn nǹkan tí àtijọ́ ṣe pọ̀. sáwò Ṣákì ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ ni. ọ̀rẹ́ tóbi títí tí ká fi ọ̀bẹ bu. mo mọ ọ̀rọ̀ nǹkan fẹ́ wúwo lẹ́nu mi ni àmọ́ àásọ náà ni. sọ. ṣé ẹ rí mo dúpẹ́ gbogbo nǹkan ìsìn fún mi àmọ́ kinní kan wá wà mo gbọ́ pé ilẹ̀ tí ń bẹ lókè ọjà ìdílé ọba lónìí. àwa la ní sọ kẹfìn ẹnìkan bẹ. tí bá wá kẹfìn èèyàn bẹ́ẹ̀ ní ti níyanjú rẹ̀ kí n tó déwájú yín gan. mo jẹ́rìí rẹ pọ́ ti padànù. ọ̀rọ̀ yìí ó wúwo lẹ́nu mi o àmọ́ sọ náà ni o. sọ àìtẹ́tùkú àjà sọ. wà á pọ̀ jù bẹ́ẹ̀ bá lè fún rú wà nírú lẹ́hún. ilé ìfẹ́ ọjà bẹ́ẹ̀ ni. ó yọ̀dá ó ti di tiẹ̀ ìjálọ ìwọ ló ní nǹkan bùn ẹ̀gbọ́n mi gbọ́ pé mo fi dọ́là ní fọ́rẹ̀ mi. bánu. ọba tún ní nǹkan tó fẹ́ nù lù yìí náwó sí ọba ló nílùú ọba ló nílẹ̀ ọba ló lẹ́rú. kábíyèsí o. ọba ń kí ọ sí àwọn oríire. èmi ti rò pé tí ń sọ tí a tún máa rẹ kọ́kọ́ ní lọ ṣe kíní kàbí kí n gẹ́gẹ́. ọba ló nílùú àtolórí rẹ àtolórí ibú ọba ló ní. kábíyèsí o. ọba ń kí ọ kò kàn tí ì sórí ògbófo ni ọba ń kí ọ. àṣé mo ti gọ̀ díẹ̀ ti pẹ́ àwọn kankan tó yẹ kí n ti máa béèrè tẹ́lẹ̀ tí mo gbé rọrùn ni ó máa já sí báyìí. kábíyèsí o. ọba ń kí ọ ó sì àwọn ọba ń kí ọ. wẹ́rẹ́ ọba ń kí ọ ire owó. báná. ire ọmọ. Ṣákì. àtàkù wálé ọ̀rọ̀. báná. ọba ń kí ọ. mo bọ́ sáyé tán. ọmọkùnrin pè mí lọ́ba orí mi sì gbìn. tárakùnrin bá mọ̀ pé ikú àtàrùn ní tẹ̀ lóhùn lọ ní rárá àtẹnujẹ òmò ní pa mí o. tó pọ̀ jù wọ́n èyí mú rí.
fi pa wọn. Tí mo bá jẹ ti pa mí. Mo finú wénú. Malé. Wàá mọ̀ láti náà. Èmi ò dèrè tèmi. Èmi ò dèrè tèmi. Èmi ò dèrè tèmi. Balẹ̀, èmi mọ̀. Mo mọ̀ pé wọ́n ló ṣe léyìí o. Àmọ́ Balẹ̀, tí ẹ bá bọ̀nù eléyìí, ẹ fojú rẹ̀ rí mọ̀ bò. Bàbá ọkọ mi o, ẹ mọ̀ rọra. Ẹ̀gbọ́n mi ńkọ́? Wọn sì ń lè wọn ìdè. Mo lálejò ni mo wá sí ń lọ mo fi ní kí n yà kẹ́gbọ́n mi kémi náà tó mọ̀ lọ padà. Ọ̀dà kò burú, ẹ wọlé ẹ jẹun. Ẹ wo ǹjẹ́ omi ni ẹ fún mi. Ọ̀dà. Bàbá ọkọ mi o. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ dá yòókù padà, ẹ dá yòókù padà. Ẹ sì lẹ́ẹ̀ wọlé. Ẹ wo ìwọlé mo rò fẹ́ gbọ́n mi ò ti dé ní ká lè jọ sàwọn ọ̀rọ̀ kan ṣé ẹni tó bá di dàrú ọ̀la èmi lẹ́kọ̀ọ́kọ́ rí. Ẹ mọ̀ lọ́nu ilé. Ẹ kílé o. Òbúlà síkà ẹ máa fojú mọ̀mọ́ sí òní faraare lọ. Baálé mi, baálé mi, baálé mi, baálé mi, kí ló ṣẹlẹ̀? Ará àdúgbò, baálé mi, ẹ gbà mí o, baálé mi. Oyè, omi ti wérí wọlé. Ewúrẹ́ abẹni funfun ti kẹ́ràn wọlé. Adékùn ti tẹ̀. Mọ́gùn, ó ti lù máa bọ̀. Mọ́gùn bíi ti wo, níbo ló ti kún? Ẹ dákun, ṣé aláboyún tún ń yàlè ni àbí aláboyún kó mọ́gùn bú ti bó? Bí ṣe ń ya ọ́ lẹ́nu náà bẹ́ẹ̀ ni ṣe ń ya èmi náà lẹ́nu. Sọ wá rí èyí tó burú jù bẹ́ẹ̀rẹ̀ o. Níbi tá a so ẹ̀mí rẹ̀ kọ́ sí nísìn, a gbọ́dọ̀ mọ ẹni tó lé mágùn lẹ̀ fún kó tó dijọ́ méje òní. Bíbẹ̀ ẹ̀kọ́ Adékùnbí ó gbé òkúrú jẹ lọ́wọ́ ẹbọra o. Jọ́ méje. Bẹ́ẹ̀ ni. Bíbẹ̀ yóò gbé òkúrú jẹ lọ́wọ́ ẹbọra o. Ṣé bí téèyàn bá mọ̀ lèèyàn wá ibo la fẹ́ mọ wá ẹni tó lù mọ́gùn lẹ̀ fún. Gbogbo ọgbọ́n tẹ́ ẹ bá mọ̀ ní ẹ dáhùn èmi náà ò ní dákẹ́ ẹ̀yin náà má ṣàfihàn o àti ìròkọ́ mẹ́sẹ̀ ó lé ní ogún ti débòde o. Mágùn
agùn gidi ni ogun ti débodè. ẹ rọra bàbá olóyè. ó jàre ẹ̀ ńlẹ́ o. ẹ dákun bàbá olóyè mo fẹ́ rí yín. ṣé kò sí. bàbá olóyè ẹ gbọ́ èmi àti baálé mi àmọ́ ń jiyàn sí nǹkan kan. kí lè léyìn. ẹ gbọ́ àrẹ̀mọ ọba wọn ló lu mọ́gùn. bẹ́ẹ̀ ni olùmọ́gùn. ẹ gbọ́ ta ló lu mọ́gùn. àbólórí ibú ni ọ ni sọ ìyá wèrè àbólórí ibú olórí ibú kó èèyàn ìwọ àtọkọ rẹ ni sẹ́yìn lọ́wọ́ àdámi dúró láàrin ọ̀nà lọ́wọ́ àpẹ́pẹ́pẹ́ lẹ́yìn tẹ̀tẹ̀ lẹ́yìn ìjà lẹ́yìn kìnnìkan ọmọ rẹ̀ kó níṣẹ́ wèrè olórí ibú ara yín. ẹ má bínú ẹ dákun ṣé ìbéèrè tí mo béèrè ó ti pọ̀ jù ni kò burú. kòrún ni ọmọ tí ń dòyìí ká ni. Adékúnbí. Ta ló lè ta fàárò èyí s'Adékúnbí? Orí ìyá mi mo gbà mí. Àṣàkẹ́, o ò rí mi báyìí. Mo wá bẹ́gbọ̀n mi níbi tí wọ́n ti tẹ́lẹ̀. Ẹ̀gbọ́n mi wá di pẹ́pẹ́yẹ alánú fọ́hùn. Níṣẹ́ ló ń wò bọ̀. Wọ́n bá bi èmi léèrè pé kí ló yọ kí ló kú ọ̀kú tó yẹ kó o máa ṣe báyìí, ó yẹ kó o máa gbáradì lọ́wọ́ báyìí. Ó yẹ kó o mú ṣòkòtò ẹ kó o tún bọ̀ só kó lè dáadáa báyìí ni. Ó wá ń kárí bọnú ṣe ń tó kú ọ̀kú ni. Pọ̀nlé ẹ ń gbọ́dọ̀ bẹ̀ kí náà wí o. Wọ́n ní láàrin ọjọ́ mẹ́ta àwọn ò wá ẹ̀rọ rẹ̀ para ẹ̀gbọ́n mi ó yà. Láàrin ọjọ́ mẹ́ta wọ́n á wẹ̀rọ rẹ̀ ara ẹ̀gbọ́n mi ó yà. Pọ̀nlé wá. Èmi ni aya mi. Ṣó wọ̀ ọ̀pọ̀ ìjọba? Fẹ́ jọba. Ó wá látọkàn rẹ̀. Bó bá wá wọ̀ ọ̀pọ̀ ìjọba kí lé òní ò tó ṣú ẹ̀gbọ́n rẹ̀ gbọ́dọ̀ wọ káàlẹ̀. Pọ̀nlé lọ fún ẹ̀gbọ́n rẹ̀ lọ́rùn pa. Báyìí ó yá gbéra lọ fún lọ́rùn pa kó o wá dúró báyìí ojú ẹ̀ báyìí ni kẹ́mi ṣe bọ́ lára rẹ̀. Ó jọ́rọ́kùnrin yìí o yóò tún láṣìírí lémi tí mo ti ń gbáradì bí bó ṣe máa pè mí lólórí tí mo sọ fún wọn pé báyìí ni ẹ tọ́ báyìí ni ẹ gba ọgbà bí mo gbàbẹ̀ mọ́ sórí ìrí òbúrú tí ẹ fẹ́ yẹ yóò dojú tì mí lórí lọ́la rè. Ó mọ̀ wá ga ọ́ lórí àjọba ni mo ti wá dàpá àyàn sílùú. Mo ti pẹ̀gbọ́n mi, mo ti pàjálọ olóògùn kà. Tàwa nìkú kan wọ́n sì jẹ́ mọ̀ pé kí mọ́ fèrú kọ́rọ̀ jọ kí sì mọ́ fàgídí jọba. Ṣéyàwó mi ò wá tí mi wọgbó báyìí o. Òun náà ló sì sọ fún mi pé gbogbo ẹni tó bá má sì rí bí mo ṣe fẹ́ jọba gbogbo wọn ní ìmúkó lọ́nà. Ẹ̀gbọ́n náà ó mọ̀ kan nìkan tí ń tí ìmúkó lọ́nà ìyàwó ẹ̀gbọ́n mi. Bóyá kí n fòfin ọba gbé kí ní káwọn ẹ̀ṣọ́ lọ gbé wá nílé. Àwa ni ìyá wa. Ó ń sí ọba ni. Ẹ ǹlẹ́ o.
dákun sí ò sí o. ìyá wa kò sí nǹkan kan wọ́n ní ẹ máa bá ọ bọ̀ láàfin ní kíákíá rẹ̀. láàjì yìí. bẹ́ẹ̀ ni ìyá wa. èmi wọn ló dé. wọn á sọ nǹkan tó dé fún wa o bóyá bẹ́ẹ̀ bá dà fún ẹ mọ bó bá sì dé. nígbà náà ẹ jẹ́ ń tilẹ̀. ìyá wa ẹ lè wọlé ẹ lè wọlé. tó bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ ni ìyá wa. torí ẹni bá pààyàn lu wa dandan ni ká pa kí n fẹ̀sùn kàn pọ́n ló pẹ̀gbọ́n mi kí n ní wọ́n ti wọ gbòòrò toyúntoyún kí n mo tiẹ̀ ń sọ yìí ṣé bó gan ló pẹ̀gbọ́n mi ara rẹ̀ sálẹ̀ gbọ́n mi ti lu mọ́gbó. tó bá wa jẹ́ ń lu ìmọ̀ ẹ ti wọjọ́ ojú òkèèrè. tó bá wa mú nílùú ìmọ̀. ọ̀dà báwọn ọyẹ ẹ̀ tí wọ́n gbòòrò eégún rẹ̀ ò tún gbọ́dọ̀ sẹ́nu ìlú ìmọ̀. tó bá ti fojú kàn sí àgbàlagbà wọ́n jù ú gbóni. bẹ́ẹ̀ ni ò parọ́. ìwọ ọbẹ̀ bàlùwà jẹ́ àtòkútùkù rẹ lọ́nà ọ̀hún òkú lẹ́lẹ́jà ta. ó ti kú àti ti bí wọgbó àti tàbí gbàdé. ẹjẹ ń ti wọ gbòòrò kó náà máa bá tiẹ̀ lọ kí n mọ̀ pé ò sẹ́nikẹ́ni tó má sì rí mi bí mo ṣe fẹ́ jọba mọ́ kí n lè gbádùn ìjọba mi èyún náà dáa. ó tún kẹ́nìkan ó tún kẹ́nìkan tí ń pa sí. ọjọ́ méjì ènìyàn adépọ́nlé náà ó gorí ìtẹ́ bàbá rẹ̀ ọkọ tèmi náà ó dọba gbogbo ayé ò wá mọ́ kí a pé kábíyèsí o bàbá tí ń kọ́kọ́ mi ń kábíyèsí wọ́n mọ̀ tèmi náà olórí ẹ̀ ńlẹ́ o olórí ẹ̀ ńlẹ́ o olórí ẹ̀ ńlẹ́ o àbẹ́ẹ̀ rí pé tèmi dayọ̀. èèyàn ò lè sọ wà tẹ́dọ̀ òwú tó bá dórí ipò bẹ́lómìn bá dórí ipò tán wọn ò dẹni tí ò ṣe é bá wí mọ́ wọn ò dẹni tí ò ṣe é bá sọ̀rọ̀ mọ́ àti báwọn sòótọ́ ọ̀rọ̀ ó wá lé tó wá ṣeé ṣe kípọ́n ilé dórí ipò kó lóun ò mọ̀ mí mọ́ èèyàn mọ̀ ní lóòótọ́ pọ́n lé mọ̀lẹ́ dórí ipò lóòótọ́ kó lóun ò mọ̀ mí mọ́ lẹ́ni tó jẹ́ pé èmi mo mà ti wáyé olùnàgàn ó dá lójú pé kò ní dáṣọ orí ẹ̀ ṣòro pọ́n lé yóò wà dórí ipò tán yóò ní ìmọ̀ ṣe mọ́ yóò tẹ́ yóò fà tẹ́tẹ́ dì ládùúrú wàhálà mi Àṣàkẹ́ mi Àṣàkẹ́ ọ̀kìn olólùfẹ́ mi àtọ̀nà mi ṣé pé wọ́n ni ó jẹ́ àtọ̀nà mi láti jọba lu Ayétòrò yìí ó ṣe gan-an ni mo mọ rírì rẹ o mo wá ń fi àkókò yìí mo fi ń dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ẹni a ṣe lóore tí ò dúpẹ́ ó dá ẹ̀kẹ́ bí ọlọ́sà kóyin lẹ́rù lọ́ní. bí mo ṣe olóore ara mi mo ṣe lóore ọjọ́ ọ̀la mi mo ṣe lóore. ìgbà tá ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ tún la ń jọba ló wá. dandan ni kó o jẹ́ torí ẹni tó ládé ló yẹ ká gbádé fún. bẹ́ẹ̀ni àyà mi ẹni tó sì ní ìlú lẹ́yẹ ìwọ lẹ́ni ẹ̀yẹ ìwọ lẹ́ni jẹ́ wo bí ilẹ̀kẹ̀ ló ṣe rí. àyà mi ò fẹ́ ná gàbí sí mi lọ́rùn ni ó sì gorí àpótí. èmi ò mọ̀ gorí ibùsùn ó yà gbélé mi lórí kábíyèsí o. kábíyèsí
Ìlẹ̀kẹ̀ yẹmí àbí ò yẹmí adé nìkan ló kù àbí orí ògbófo ló kù àyà mi sórí lẹ̀kẹ̀ tí n bá fi ṣe Ọlọ́run wọn pé ó tún yọjú báyìí lọ. Ó yẹ kó mọ̀ pé mo rí i torí mo láwọ̀ tó kàn ju tiẹ̀ lọ. bẹ́ẹ̀ni àyà mi olórí o bó ló ṣe mọ pàṣẹ náà ìyálọ́jà ẹ kó mẹ́rin ẹ kọjá kó. Sáyé yín ọ̀fẹ́ bàjẹ́. Mo jà mọ́ ṣépè fún wọn. Ìyálọ́jà ẹ̀ ń sínwín sá. Àyà mi wo jẹ́ ń fi gbogbo oyún lẹ́nu. O ti mọ bó ṣe ṣe lù ú. Lásìkò bá tó. Kí n bọ́ wí àyà mi. Àlọ́kùnrin dáadáa. Àyà mi o. Wọlé tó lọ sẹ́wọ́gẹ̀lẹ̀ ló sẹ́wọ́gẹ̀lẹ̀. Farabalẹ̀ kú. Wọlé. Farabalẹ̀ kú. Farabalẹ̀ kú. O ti mà sí rí mi. O ti mà sí rí mi. Ọgọ́dọ̀ kú ni. Farabalẹ̀ kú òpònú. Farabalẹ̀ kú. O tún kú. Sọ ti kú. Òpònú. Ẹ náà fẹ́ dolórí. Mo ti sọ ìwọ náà ló kira rẹ mọ́fá ó ti sọ pé gbogbo ẹni tó bá mọ bí mo ṣe dépò ọba ìgbógun wọn ni mú kúrò lẹ̀ mo ti mú wọn náà kúrò lọ́lẹ̀ mo ti mú wọn kúrò lọ́nà báyìí gbogbo ẹni tó bá wá sọ pé kí n mọ̀ jọba àlú yìí ọ̀kọ̀ọ̀kan lọ́mọ wọ́ọ́yọ ẹ ṣòfò dànù ní gbogbo yín. ẹ gbà mí o ẹ gbà mí o àyà mi ti kú ẹ gbà mí o. ṣé wẹ̀rẹ̀ ti kú tó tọ́ ó náà ti kú àtúkútúkú ẹ̀ lọ́nà rẹ̀. Gbìn dáadáa gbìn ẹnìkan èé gbẹ̀bí ewúrẹ́ bẹ́ẹ̀ wọn èé gbẹ̀bí àgùntàn òòjọ́ tágbọ̀nrín bá gbó ní wọ̀ òòjọ́ táfọ̀n bá gbó òòjọ́ náà ní wọ̀ ó yá gbìn ó yá gbìn gbìn lẹ gbé dáadáa bí gbìn ibi ewúrẹ́ bá bímọ tiẹ̀ ní ìdè ojú àgùntàn bá bímọ tiẹ̀ ní òwòwò ó ti ń bọ̀ ó ti. ó wá lára ọmọ rẹ báyìí. Bàbá ẹ ṣeun mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Elédùà ni o jẹ́ àdúpẹ́ fún. Elédùà ó sì bá ń san yín lẹ́san. àṣẹ. Ẹ wo kókó lára ọmọ mi le. Bàbá wa bí ni kí ló lé ọ débi mo ti rí ọ̀hún tó tún wá jẹ́ pé wọ́n tún sá ń bá jiná tù toyúntoyún. Bàbá ìbéèrè ńlá lẹbi mi ọ̀rọ̀ sì pọ̀ ń bẹ mẹ́bí jà lára ni wọ́n ń bá mi jà lórí ọ̀rọ̀ àjọba àbúrò ọkọ mi àtọkọ mi àwọn méjèèjì lọ́mọ oyè àbúrò ọkọ mi sì pa ọkọ mi ó sì tún lé mi kúrò ní. gbogbo ẹ̀ lèmi náà ti mọ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n torí ayọ́rùn bọ̀dá láàyè tó fi bímọ ni mo ṣe ní bí ọ́ lè kí n lè mọ̀ bóyá ara rẹ ti bọ̀ ọ́ pò ṣùgbọ́n dáhùn tó fún mi yìí ó ti jẹ́ mọ́ ti bọ̀ ọ́ pò wá lọ wo ọmọ kinní kan o mọ̀ pé à ń jù wọ́n ò ṣeé wí lẹ́jọ́ bẹ́ẹ̀ nìjà ìlara ìtàn bọ̀rọ̀ àwọn ẹ̀dá ni wọ́n á pé kádàrá wà kádàrá ń bẹ ìsẹ́ni tó lè kọjá kádàrá bẹ́ẹ̀ sì rèé ìlérí ó padà ṣẹ náà ni báwo ojú kò mójútó dáadáa torí pé ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn ọ̀rọ̀ ọ̀gbọ́n mi bí ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn ọ̀rọ̀. ó sì kú ìtọ́jú ọmọ Elédùà ó bọ̀ wò ó. àṣẹ bàbá ẹ̀yin gan lẹ kú ìtọ́jú wa Elédùà ó bá ń san yín lẹ́san. iṣẹ́ Elédùà mọ̀rin mi mo mọ̀ ń jẹ́ tá a lè mi tẹ́lẹ́dùà ó ránṣẹ́ tí ń sọ pé ń lè jẹ ó kàn jẹ́ pé gbogbo nǹkan nígbà àtàsìkò wà fún mi torí bí mo ṣe wà yìí èmi ti ṣetán àti padà síbi wọ́n ti rán mi wá torí àìsọ̀rọ̀ èrò káyọ̀
bó pẹ́ títí èrò òrèlé rẹ̀ níjọ́ kan wò mí wò mo ṣe tán láti ṣoore fún ọ kí n sì tún ta ọmọ rẹ lọ́rẹ kó tó di pé mo lọ. Sórí kété tí Àṣàbí ọmọ rẹ bá ti ń pé ọmọ ọdún 26 ó mú Àṣàbí sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ó wàá gbé ọ̀pá yìí ó fi sọlẹ̀ kà ó bá ti ń fi sọlẹ̀ ó wàá mọ̀ pé koríko ń dé èrùwà ń dé. Kété tó o bá ti ń sọ ọ́ tán báyìí làwọn olùgbèjà òde ọ̀run ó dìde tí wọ́n wàá kún ìwọ àtọmọ rẹ lọ́wọ́ láti gbè yín jà. Bẹ́ẹ̀ ni àmọ́ ọmọ rẹ gbọ́dọ̀ pé ọdún 26 torí pé bọ́wọ́ ẹni ò bá tí ì bèèkú dá a gbọ́dọ̀ béèrè ikú tó pa bàbá ẹni. gbogbo tẹ́ ẹ sọ ló yé mi bàbá àmọ́ ibo lẹ̀ ń lọ tẹ́ ẹ fẹ́ fi wálẹ̀. o ọ̀rọ̀ ọjọ́ míì ni ngbà bó bá tàkókò lò bí mo ṣe ní o lò ó yóò ju yín ṣe. àṣẹ. ìwọ àtọmọ rẹ ẹ borí ọ̀tá ẹ rẹ́yìn odi àṣẹ. ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀. àṣẹ bàbá àṣẹ. àṣẹ. bí ó ṣe rí nù tó ń tolúwo tùfẹ́ ń tolùgbọ̀nà ó dàṣẹ. ẹ ṣé bàbá kẹ́ ẹ pẹ́ fún mi o ẹ ṣé o. ìrẹ ẹ lọ́kàn balẹ̀. èmi lékun sí yín ẹ sì lẹ́jọ́ sí mi èmi ń jà láti gbà yín lọ́wọ́ ẹ ní aburú ẹ̀yin sì ń fi irú eléyìí ẹ fi sọ fún mi ẹ fẹ́ gbọ́ ọmọ mi lọ́wọ́ mi aráàlú ayé tòrò mo wá dé togun-togun mo dé tìjàtìjà wọ́n jẹ́ ẹ mọ̀ pé kékeré báyìí làtà kéré tí fi ṣọ̀kọ̀ ojú ẹ bá mi bẹ̀ ẹ́ mọ̀ retí mi mo bọ́ Àṣàbí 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 ooo.